Mawo Ilefo TV. Ni báyìí ìdìbò gómìnà tí ń lọ ń tẹ̀síwájú ní ìpínlẹ̀ Èkó bó ti jẹ́ wípé lálàálù ti wà káàkiri àmọ́ fúnra fídíò tí a mú àfihàn òun náà ni bí àwọn èèyàn ṣe pé àyà mọ́ gómìnà ìpínlẹ̀ Èkó tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìyún Bàbá Jide Sanwoolu àti àyà wọn àwọn náà ni wọ́n pèyàdé lórí báyìí láti kàn ní Ilefo tí a fẹ́ ka wo fúnra fídíò yìí kẹsẹ̀ yìí ti lọ níbẹ̀ tó bá ń pọ̀ tó. Bákan náà ni Sẹ̀ńtọ̀ Olúwẹ̀mí Tinubu àwọn ọ̀rẹ́ tó lọ tẹ̀ka nípínlẹ̀ Èkó tí wọ́n kà sí ìgbésẹ̀ ní APC Congress níbẹ̀ nígbà tí wọ́n lọ tẹ̀ka. Ṣùgbọ́n nǹkan tí àwọn ológun ọmọ orílẹ̀-èdè Nàìjíríà retí nínú ìdìbò ọdún yìí kọ́ ni àárín látòrí ìdìbò ti àwọn ààrẹ títí di ìdìbò ti àwọn gómìnà. Ó dàbí ni pé àṣetọ́ àwọn ẹ̀ka tó mójútó ètò ààbò àtàrí. Ẹ̀bẹ̀ yẹn orúkọ tèmi ni ọmọ mi dáadáa ẹ máa wo Ilefo TV.